birthday ọgbọ̀njọ́ oṣù kẹrin ọdún 1970 ni wọ́n bí bàbá Ìbà Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá lóògùn ọ̀fẹ́ ní Arigidi Àkókó nípínlẹ̀ Ondo. Ìbà Gani Adams pé ọdún 53 ijó là ń jó ayọ̀ là ń yọ̀ happy birthday sir 53 years ọkọ Mojísọ́lá ààrẹ Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams ẹ kú oríire ọjọ́bí ọdún 53 ọba wa láyé ọba wa láàyè wa pẹ̀lú àlàáfíà ìrìn àjò ọdún 53 Ìbà Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò iṣẹ́ ìlú ni bàbá fi ṣe nílẹ̀ Yorùbá ìṣọ̀kan àlàáfíà ààbò àti ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ní Ìbà Gani Adams gbé lọ́wọ́ látìgbà pípẹ́ gbígbé àṣà Yorùbá lárugẹ kò gbẹ́yìn nínú ojúṣe bàbá. Gbogbo ọmọ Yorùbá ló ń kí ààrẹ kú ayẹyẹ ọjọ́ ìbí wọn a sì tún bá bàbá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tí wọ́n ń ti bàbá lẹ́yìn. Gbogbo ọ̀nà ni Ìbà Gani Adams ń sán láti má jẹ́ kí àṣà Yorùbá parẹ́. Ojoojúmọ́ ni wọ́n ń sa ipá wọn lórí àṣà Yorùbá gbígbé lárugẹ láti ilẹ̀ yìí títí dé òkè òkun. Àwọn alálẹ̀ wọ́n sì ń bá wọn ṣe é. Ohun gbogbo ń lọ bó ti tọ́ bó ti yẹ. Lóògùn ọ̀fẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams bó ti ń yẹyìn yìí lágbára Elédùà kò ní yẹ̀ ẹ́ lẹ̀. Gbogbo ọmọ Yorùbá gbogbo ọmọ káàárọ̀ oòjíire gbogbo ọmọ aládé là ń kíkú oríire bẹ̀rẹ̀ látòrí àwọn lọ́balọ́ba wa àti àwọn lóyèlóyè wa nílẹ̀ Yorùbá. Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams pé ọdún 53 53 years lókè èèpẹ̀. Ọpẹ́ o kẹ́ ẹ fi ọwọ́ pawú kẹ́ ẹ fi èrìgì jobi àfọyín yóò gbókó tó wọ̀ àtẹ̀pẹ́ lẹ́ẹ̀tẹ̀lẹ̀ yìí nínú ọlá nínú ọlà ẹ sì lògbà pẹ́ gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá nílé lóko. Ìbà Gani Adams lóògùn ọ̀fẹ́ bàbá ká tún péjú ṣe tẹ̀mí aṣojú Odùduwà aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Bí ṣe bí gbólóhùn méjì ó yẹ kí n kí Ìbà Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá iná orí ẹkùn tí ṣẹ̀rùbọdẹ òrùlé tí borí àjàmọ́lẹ̀ bámúbámú akọlò gìdán erin lákàtàbú tí pàtẹ́tẹ́ orí jìgànjìgàn atọ́lúgbòkùn tí gbọ́nà kankankan nà ń pánsá nà ń bùbá ọ̀dà jìnnìjìnnì bá àwọn ọmọ ẹ̀ka ènìyàn. Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams lóògùn ọ̀fẹ́ apá ọmọdé kọ̀ọ̀kájí òsè ẹnu dídòrì kálásẹ́ lọ́mọ ẹnu látẹlẹsẹ̀ fi pa èkúrò ojú ọ̀nà. Ẹ máa bá iṣẹ́ ìlú lọ kò sí ewu lóko àfi gìrì àparò. Jagunjagun nìyí akínrógun nìyí kò sí kú tí ó pàgbàlagbà tá à ní bá pọ̀ lórí rẹ̀ ń bẹ̀. Lóògùn ọ̀fẹ́ kò sóhun tí gbẹ́dọ́gbẹ́dọ́ fi gi ọ̀gẹ̀dẹ̀ gbẹ́. Aṣojú Odùduwà kò sóhun tí atẹ́gùn ó fi gi gẹdú ṣe. Ẹ mú ẹ̀dẹ́ ẹran bí ó rẹ̀ kọ́ ẹni tó bá fọwọ́ gbá ṣọṣọ lójú ọwọ́ rẹ̀ ó soje pupa. Ẹni tí ó bá fọwọ́ síbi tọ́wọ́ gbé olúwa rẹ̀ ó kábùkù. Àtọmọdé àtàgbàlagbà ní doríkodò fún abẹ́ ìfárí. Gẹ́rẹ́gẹ́ làgbẹ́ wọ́ tọkọ rẹ̀ lẹ́yìn. Gẹ́rẹ́gẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n mọ̀ tọ́ lẹ́yìn ni
àgbálẹ̀tù ọmọdé làwó Ìbà Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́ bọ́dé ń wọ́wé bíròkò ń wọ́wé àtẹ̀rígbọ́ ọ̀pẹ àtọ̀pẹ̀kẹ́tì ọ̀pẹ kì í wọ́wé bájábájẹran tí ń fọ́gun ìpọ̀rí ajó òní ìjọkọ́ tirintirin ààrẹ ojú oró ti lékè omi òsì bàtà ti lékè odò ó jù wọ́n lọ lọ́nà gbogbo Ìbà Gani Adams bẹ́ẹ̀ bá ṣe ń ta ni ó ṣe máa jó ẹ ti lapa rere ẹ sì ti nítàn re nílé ọmọ odù tó dá ìwà bí Ṣàngó bá ń gbági àràbà tó sì ń wú gínígbó tìdítìdí bọ́ bá dórí erímọdò yóò fún lọ́wọ́ tiẹ̀ aṣojú Odùduwà aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko mọ̀wúrú dúdú ọ̀tayọ fún irú Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams lóògùn ọ̀fẹ́ ẹrù tí tẹ̀tẹ̀rẹ̀gún bá dì orí ara rẹ̀ ní ìdílé bí òkìtì ọ̀gán bá jìn orí ara rẹ̀ ní ìdílé lóògùn ọ̀fẹ́ o lóògùn ọ̀fẹ́ o lóògùn ọ̀fẹ́ o Ààrẹ Ọ̀nà Kakanfò igba ọdún lónìí gbẹ̀ngbẹ̀ng lòkè òkè gbẹ̀ngbẹ̀ng Ìbà Gani Adams ẹ ṣe ọ̀pọ̀ ọdún láyé ẹ sì ní fọjọ́ ọlọ́jọ́ lọ iyì yín ọlá yín ògo yín kò ní wọmi aṣíwájú lẹ jẹ́ ẹ ní dèrò ẹ̀yìn tó aṣojú Odùduwà lórúkọ tèmi aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko ká tún gbọ́ra wa nígbà míì.